fun. Mo ma yan bi 150 naira. Ṣé mo sí bẹ́ẹ̀? Ṣé ni bàbá kan tó fojú bèrè nínú ilé? Ara ẹ̀ ó fún ẹníṣẹ́ tó méjì. Ní kí ni? Bọ́ bí ẹ. Bọ́lọ́gọ́dọ́. Ata pè mí. Ṣé o fẹ́ bá mi sí o? Ní kan tó kọ ẹ jẹ. Ó jẹ kí ṣe ọjọ́ ìjọpọ̀ ẹ ló máa wá jẹ. Bọ́ bí ẹ kò ní ọjọ́ ìjọpọ̀ ẹ. Tere niyan ni kabi ara. Bowo ti mo bowo ti gbe pe.